ayé wọ́n ní gbó wọ́n ní ntọ́. ara ò lébi lọ́ọ̀dẹ̀ yìí ṣàlàáfíà lẹ́wà ṣe dáadáa ni mo bá yín. dókítà bàbá fertility ló tún kí yín kú ilé sórí ètò fertility extra lọ́sẹ̀ yìí lórí ìkànnì fertility tv ní orí ayélujára. níjẹjọ a sọ nípa menstrual cycle. ẹ má gbàgbé iléeṣẹ́ dókítà fertility alternative and holistic health services ni wọ́n ṣe agbátẹrù ètò fertility extra lórí tẹlifíṣàn fertility. ẹ má jà á gbàgbé fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń wò wá fúngbà àkọ́kọ́ àwọn nǹkan tá à ń gbé yẹ̀wò lórí ètò yìí ni ìdánilẹ́kọ̀ọ́ lórí àìsàn àìrọ́mọbí, lórí kí ló ń fa àìsàn yìí. yóò tó àkókò wo tọkọ àtìyàwó ti ṣègbéyàwó ká tó mọ̀ pé àìsàn yìí ti ń bá wọn jà. ẹ má jà á gbára lákòókò lọ́sẹ̀ yìí. àwọn èèyàn pè mí wọ́n ń béèrè pé kí ló dé tí bàbá fertility ò lo ọ́fíìsì wọn. n tó ṣẹlẹ̀ ni pé ṣé ẹ̀rí tètò ìbá ń tẹ̀síwájú a máa já ewé kọ̀ọ̀kan, a máa sọ àǹfààní tó lè ṣe fún ẹni tí àìsàn àìrọ́mọbí bá ń yọ ọ́ lẹ́nu, ìrànlọ́wọ́ tó lè ṣe fún wọn láì jẹ́ pé wọ́n ti dààmú rárá lásán bí wọ́n ṣe lo ewé náà. a máa dá wọn lẹ́kọ̀ọ́ lórí ètò yìí tó bá yá. a sì ní máa lọ ra ewé ká máa fi ewé gbígbẹ hàn yín lórí móhùnmáwòrán. la fi wò pé ká gbé ètò yìí wá síbi tá a ti rí ewé já tá a fi hàn yín pé ewé báyìí orúkọ ẹ̀ rèé, iṣẹ́ báyìí ló ń ṣe. àdúrà wa ó gbà lágbára Olódùmarè. níjẹjọ a sọ̀rọ̀ nípa menstrual cycle, ìyẹn àkókò àti ìgbà tó yẹ kí obìnrin retí nǹkan oṣù, ìgbà tí ẹyin máa pa nínú tí yóò retí pé ó yẹ kóun ti darapọ̀ mọ́ nǹkan ọmọkùnrin. lọ́sẹ̀ yìí a fẹ́ sọ̀rọ̀ lórí menstrual irregularity. kókó kejì lórí tó ń fa àìsàn àìrọ́mọbí fún obìnrin òun náà ni menstrual irregularity, nǹkan oṣù ségesège, nǹkan oṣù tí ò ṣe déédéé. ṣé ẹ mọ̀ yín pé n tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ní tí ò fi rọ́mọbí ni ségesège nǹkan oṣù. kí là ń pè ní nǹkan oṣù ségesège? ó yẹ kó o rí nǹkan oṣù rẹ ní ọjọ́ kìíní oṣù fún àpẹẹrẹ, bó o ṣe lóṣù tó kọjá nìyẹn. o wá rí ní ọjọ́ kìíní oṣù, o rí lọ́jọ́ kejì. ní àkókò ìgbà tí a sì ń ṣe nǹkan oṣù lóṣooṣù tí ò bá ti dọ́gba, ó ṣeé ṣe kírú ẹni bẹ́ẹ̀ kí àìsàn àìrọ́mọbí máa bàjà. ẹni tó ṣe pé ọjọ́ tó ń rí nǹkan oṣù rẹ̀ ó máa ń ṣera wọn lóṣooṣù, yálà kó má tó ọjọ́ tó yẹ kó rí tàbí kó lé ọjọ́ tó yẹ kó rí, kí nǹkan oṣù máa dínjọ́ tàbí kó máa léjọ́. nǹkan oṣù tí ò mọ́, nǹkan oṣù tí ò mọ́ tó ń dúdú, lóṣù yìí yóò dúdú, tó bá doṣù tí ń bọ̀ yóò lami, tó bá doṣù tó tẹ̀lé bí ikún ó máa wà nínú ẹ̀, tó bá doṣù tó tẹ̀lé lọ́n kò ní flow, yóò kí kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. ẹlòmíà ṣe nǹkan oṣù yóò tiẹ̀ mọ́ lójú, ṣùgbọ́n kò sẹ́ni tí ó lè jẹun nínú ilé láàrin ijọ́ mẹ́ta àbíjọ́ márùn-ún àbíjọ́ méje tó fẹ́ fi ṣe nǹkan oṣù yẹn, kò sẹ́ni tí ó lè jẹun nínú ilé náà nítorí òórùn. ẹlòmíà ṣe nǹkan oṣù báyìí